Káyọ̀ kúmọ̀ làwọn ọdẹ yín bèrè kan. Béèrè. Kí ló dé kí ẹ̀jẹ̀ tá àwọn yín lọ lè wé? Ẹ̀sùn àkùrẹ̀ máa tèmi náà igi tó yọ mí kò ní pàmò tútù mọ̀ wá tí mo lọ lè wé mọ́. Òye ọ ni ìmọ̀ ìwé tó ẹ̀ ń pariwo yìí náà mélòó làwọn ọmọ tán rí sẹ́nu àwọn tán ń kàwé ọ̀wọ́ ìmọ̀ kéwì ìmọ̀ àlùbáríkà tán yẹn ni téèyàn bá fẹ́ tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ó sì máa ṣe fún yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ ṣé mọ̀ ìwé ni sóbọ̀ Ọlọ́run ṣègbó ni kéwù ni ó sọ lúgàtò làárọ̀ bí yà sọ́lọ́run ni. káyọ̀lẹ́sì ọlọ́pàá mú yín kí lẹ́ẹ̀fì kọ tẹ́símẹ́ǹtì ṣé dábà ọlẹ́fì kọ làbí English. ntí òwà tó ń yọ ọ̀nù ntí mọ̀ kéwù tó fi ní àlùbáríkà ju gbogbo ọmọ lọ láéláé nù tí nǹkan kan bá ṣẹlẹ̀ nísìn tí ó dọ̀rọ̀ ọlọ́pàá àwa ti ní náà ní táfà tó jẹ́ pé kọ́dà ní dágọ̀ wọn tọ́lọ́run fi bí àbùkátọ̀ ọ̀hún. ilé yóò mọ nǹkan kan. alùpùpù ká ní ẹ bá kàwé nísìnyí ṣé àwọn pé ẹtún ní mo gba kọ́sítọ́mà wò ni alábìsì ní pé ká wọ ìmọ̀ ní gbogbo ọ̀nà kó má dínà. kí ló ń wí ṣé ìmọ̀ ìwé lànàbì wa ń sọ ni ìmọ̀ kéwù lànàbì ń sọ ìmọ̀ ìwé sánsẹ̀ bóláyé ànàbì ni ọmọ yìí ò tí ì mọ kankan tó bá dà láyíra lọ́jọ́ ń gbé dàlí kìhámà lárúbáwá ni lókàtọ̀ àràbí ìyá láti bọ́lọ̀ sọ̀rọ̀ láti ṣèṣúrọ́wọ́ tẹ́yìn bá sẹ́yìn bóńjọ́ òun inú náà dàrẹ́ èdè lárúbáwá láti ṣàlàyé ara wa lókàtọ̀ àràbí ìyá nítorí ṣèṣúrọ́wọ́. wa aleykum salam. anakumulai kíní kan ló rú èmi àtàwọn ọ̀rẹ́ mi lójú mo á ní wá béèrè lọ́wọ́ yín. kíní kan náà. ẹ dákun ta ni ìyàwó tí ànábì kọ́kọ́ fẹ́. náà nù nísìn ọlá pé èèwọ̀ ajímọ̀ dédé ọ̀rọ̀ yìí la fi ṣe wútúbà ní jímọ̀ lọ́sẹ̀ tó kọjá àdíjà tó bóńtò wẹ́lì ìyá wa kọ̀díjà tó bóńtò wẹ́lì ìdànàbì kọ́kọ́ fẹ́ gbogbo ọmọ dánàbì sì ibi tán yẹnyẹn àdíjà ló bí fún ẹ máa wá ajímọ̀ dédé ẹ lè tún máa káwọn ẹ̀kọ́ mi tẹ́ mọ̀ pẹ́sẹ̀ yìí kéré lójú àwa àwọn àbá yòókù lè má mọ àmọ́hùn àwa mọ̀ kò jù báwọn ló dàbọ̀ ẹ kọ́ wọn ẹ ṣàlàyé rẹ̀ fún wọn. Hálòkùnmọ̀lá níbi kéwù yìí góòtì ni kò sí kàtí àmà. èwo tún ní jẹ́ góòtì. Hálòkùnmọ̀lá ibi mo là máa ti lò glitters of all time. ìkíni ń jẹ́ bẹ́ẹ̀. Hálòkùnmọ̀lá mi nìyẹn ní pé ẹ̀yìn kékeré níka gáúsù sàmánì ti sin. gáúsù sàmánì ti sin ní jẹ́ góòtì. gáúsù sàmánì ti sin ní jẹ́ góòtì. Hálòkùnmọ̀lá bẹ́ẹ̀ ni. mo gbádùn ọkọ̀ tó pè mí ń góòtì ni mí. mo mọ̀ láìkí ọkọ̀ yìí o àmọ́ kíní kan mo fẹ́ bí ọ ọkọ̀ tó fún mi nísìn ìnagijẹ tó bá fi kókọ̀ mi nísìn tí n bá ń sọ fáwọn yòókù mi pé ní títún jẹ́ góòtì wọ́n fẹ́ máa bi mí pé ìgbà wo ni títún jẹ́ bẹ́ẹ̀ bó ní ṣe tún sọ fún ẹ léèbó tó fi sọ pé ìgbà tí ti ń jẹ́ bẹ́ẹ̀ rè. ó sọ pé this morning. gbogbo ibi tó bá ti pe góòtì ẹ bá sọ pé hi me yes. ló rí mọ̀ pé góòtì ni mí. bẹ́ẹ̀ ni Hálòkùnmọ̀lá. góòtì ni mí hi me yes góòtì ni mí. góòtì ni mí. I mean yes. That's true. Aláṣẹ ìdí náà wọ́n á máa. Ìlànà òkú ní kíyàn tí ṣe máa ṣẹlẹ̀ gírágíra ní ojú yóò lé gbogbo gba ní. I tied the goat outside. Kí ló dé tí ń dákọ̀ mọ́? Who stole my goat? Ó ti pín ọkọ̀ yìí káàkiri. Wọ́n ti mọ̀ pé mi ní jẹ́ bẹ́ẹ̀. Ó wálé ní tó wá ń pè mí bẹ́ẹ̀. Is that they are looking for trouble here and they know me o. I tied my goat outside. Who will have stolen my goat? Èmi ní ń jẹ́ bẹ́ẹ̀. Èmi ní. What kind of thing? Ìjọ yẹ pé mi ní ń jọkọ̀ wọn ni. How will I tie goat and somebody will go there at. Èmi ní ń jẹ́ bẹ́ẹ̀. You are the only neighbor I stay with here. You must have known who stole it. Who stole my goat? Me. When do you steal my goat? Yes, this morning. I like your honesty. You stole my goat. You stole my goat. When? This morning. You stole my goat. Yes. When? This morning. Ó ti bá mi. Kí ló ṣẹlẹ̀? Àbá kékeré gbà. Ojú ọmọ ní díọ̀. Èbó tó mọ̀ kọ́ mi. Òun náà ní ń bá a sọ. Ìdákọ̀ mi sí ìdáhùn sí náà mi. Who stole my goat? Me. When? This morning. Ó ti di. Hálòkùnmọ̀lá ó sọ pé ta ló jẹ́ àwọn gbẹ́ni ẹ̀yìn sọ pé yìí ni. Ó sọ pé tàwọn sọ pé àwọn. Mo dáyé. Èbó tó kọ́ mi náà ní ń sọ. Hálòkùnmọ̀lá èyí wò kọ́. Èyí ló ní jẹ́ góòtì. Aláì
Ebi kọ́ mo gbé wà láìtàlá ebi kọ́ mo gbé. Yàtí ìgbéwúrẹ́ speak the language àwọn ọ̀sán. Speak English. Kí ni wí? Àwọn ọlọ́gbọ́dà ṣèbó kẹ́ẹ̀sì rẹ̀ bọ̀. O ti dára tèmi bá mi. Ìwọ̀n bí èyí tó kọ́ mi láàárọ̀ yìí. Òun náà mo sọ èyí tó kọ́ mi sí wàhálà. Ọ̀yá fún mi lẹ́mú omi tí mi ṣàlàyé ara mi fún. Àwọn òkúmọ̀ rẹ̀ tó gbé bó tí wọ́n gbọ́ náà mo ti sọ fún yín láàárọ̀ gbogbo pamari tù mí nù. Ìgbọ́ kankan mọ́. Lẹ́yìn sọ fún mi tó tẹ́lẹ̀ mi kó pamari tù tí mo wà. Tí mo lọ léwé mọ́. A ní mo lọ léwé ni. Ìbá gbé mo jù báyìí lọ. Bá a fẹ́ sọ lárúbáwá sí. Bí o kò lè gbọ́ lárúbáwá àmọ́ sọ sí náà ṣe à. Látẹ́jì kí bùnà àgọ́ ti. Bábù kò ti bábù ẹ̀rẹ̀. Bábù kò ti bábù ẹ̀rẹ̀. Bábù gbogbo ẹ̀rẹ̀ mi kàdákàdá ó pa mí báyìí. Àwọn òkúmọ̀ rẹ̀ lárúbáwá tó sọ pé ló gbà á lẹ̀ láti kìá mọ́. Òun ló gbà nílẹ̀ láyé yìí o. Èbó tó wá ṣe púpọ̀ ní wúlò. Àìgbébọlí òun ló fẹ́ wáyé láti kìá mọ́ ní sí o. Mo sọ fún yín pé ìmọ̀wé òun náà ní wúlò tiẹ̀. Àbá kékeré àbá kékeré. Òkúmọ̀ rẹ̀ wọn kò tí sẹ́ náà yẹn àlùpàní ẹ̀mí ò bọ̀. Ẹjọ́ kó mọ̀ náà yín sọ. Ẹ̀mí lọ àpò sí wa. Òun dàbá kú tán òkú yóò bùrọ̀ tún láàrin. In fact, I'm going to take this one day. Let me see now. Baby, come on, baby.